Mo se meye bo lapo ni. Ejiri. E duro. Ara jojoko, o pe to tin duro. E mo je nbu e da pe de njoko. Madade ye mi oriri. Mo kokan fun ni yen na bi ke ma mo mi si. Pe yan logo oba dare ko leri. Salu ala nabil karim. The bone of contention here. Forgive us our sin. Forgive us our debts. It will affect that one immediately. Forgive us our sins. Come on, forgive our sin. So, we need to come on. Our debts. Come on, Munye. Forgive us our debts. Eh. Baba. I'm going to pay. Eshe. O je kini in de nkan to buru jai ama ti olorun na ti lodi ama ta ba si wa wo na ta ba lo to da ri je se mo ko je bi gbese ta je na ara wa ni I've asked you ati ese ati gbese njo bara won mu lie definitely e mo de ka yin ti o ta mo ra ti yemi o you are seeing this for the first time. You are seeing this for the first time. No, open. I will still show you many. And those omissions also, because you talk about one omission in our Bible. No, I'm coming. I'm showing you contradictions. Yes, we be. Be any kabak ba oni eti o tu. But o si si. Ablaki, my dear Lord, benye. O le wan lo. Okay. O le wan lo. Now, let me ask you another one. Bibeli, sorrow. Kan salam bil kareem. Eyi musulumi. Sherry, in time, Barawa soy. Oh, empire, woo. So, by the dog, Ben de Alkiama. Walai, see you, by the Musulumi. Ta, Bali, I want you and Shem Musulumi. In Jonah, long, Abba, and now, Anne, she abusi. Toripe, anybody she abusi, or long she abusi, lay off on leg. Ninu, be belly, below one. Jason, call any Baba, what in Benyon, a canalo cover. O wa ni dari ese wa jin wa igba ti luku ma ko ti e iyen ni dari igbese wa jin wa Jesu ni nitori ijoba ntire agbara ntire ogun ntire lai ami igba ti luku o ko ti e o pari esoke o ni gbogbo nti Jesu so yen rubbish ni ko fi si ti e in the same Bible ta won yen de nka iyen wa kere nti ma wa fi clear ni o se opo e ma gbon ibi kan wa no Bible barade yemi Olorun ni enikan ko gbodo ri mi en to ba ri mi o eniyan ma ku o wa no Bible pe a le ri Olorun Oluwa ti fun Mose wi pe e ma gbo e salaye arin si o Oluwa so fun Mose wi pe wo ko le ri oju mi o le ri oju mi o nitori ko se ni ti ri mi ti si ye can you see Olorun ni ko se ni ti o ri emi Olorun ti o tun ma be o mi pe en to ba ri Olorun a se kini a ku kini Jacob so Jacob ti so be na ni Peniel ninu bibeli te gbe lowo e ka mejeje o Jacob so be na ni Peniel oni nitori ti mo ri Oluwa ni oju ko roju a ti da emi mi si nkan kan ma se mi ta lo wa nparo ta ndi ko ko ni paro ni abo lo oye to padade yemi ta ni paro na mi o wa no bible yin o e so to wa ka si te ba ri nko you want to confirm it okay the first one Exodus 33 verse 20 e ma si na si ta kende oluwa ti ba mose soro ni oju koroju Exodus 33 verse 20 bi igba ti ore ati ore ba n ba ara won rojo eyan ma ya mi nursing slang nkan ti se bibeli o si abi o se Exodus 33 verse 20 e ti ka o ya ka jade Jesu Jesu ko Olorun Olorun ah Jesu bo Olorun only and he said thou cannot see me thou cannot see me egbe se da da egbe se see me and live for there shall no man see me and live. O ye wa ba mi lo si Genesis chapter 32. Verse 30. Won ti ka jade nsin ko se en ti o ri emi Olorun to tun ma ma exist. 32:30. And Jacob called. The name of the place Peniel. Peniel egbe se no daada ka gbo yin. Face to face. I have seen God face to face. And my life is and my life is what? Preserved. Everyone better to be followed. Now, say Jacob in Palo ni abo Olorun. Contradiction number 2. Ah, they gba Jacob gbo. Tori be ke so Olorun. Follow me, Kerry. Olorun, you so clear.
No, do you know? Jacob lobi Isaac. I mean Isaac lobi Jacob. Jacob lobi gbogbo ran le Israeli pata. Eyin wa le gba Jacob gbo. So ori Jacob di daru. So e wa ni kemi gba Jacob gbo ki wa fo Olorun le agu. No bi se lo so. Iro e gba Jacob gbo. Se nkan te yin so ni. Iro e ka fo Olorun le ka gba Jacob gbo. No Jacob ni mo ri Olorun. O mi pe Jacob paro. Oluwa ti so pale ile itura ojo te ba so be no ta lo paro na mi je ba so pe Jacob paro emi o ti so Olorun so pe ah le ri ohun loju ko oju ka ti le lead eh Jacob wa le ni ri Olorun mo si leave ah le gba Jacob o mi ko Jacob se kini okuro eh o mi pe e besanu o mi pe Jacob se kini eyin na le be so eh no ah le gba Jacob gbo o ah Oluwa ti so kare ni itura ojo. Iyan tu kere o. Akin mo ti lo beyen. E ma wo. Mo nba. Ah, fala bi nkan ti se Bible. Jacob ni e o. Jacob ah le gba Jacob gbo. Abilakim mo gba Jacob gbo. Ba lo si Exodus chapter 24. Ba lo si gbe lati verse 9. Nigba na. E tun ma wele na nigba na. Ni Moses. Ati Aaron. Bada Adeyemi. E ma gbo. Moses. Ati Aaron. Aaron. Ati awon adorin ninu awon Bile Israeli. Won di melo? Melo ni adorin. 70. Awon yen wa di melo? Won di 72. Ehn. Won si gun oke lo. Won wa gun oke lo. Won si ri Olorun Israeli. Tanari. Olorun Israeli. Won wa ri Olorun. Ehn. Ni abe ese re. Serin gba won ti wa ri Olorun tan. Won wa wo Olorun daada finifini. Won wa wo abe ese Olorun. Ehn. Ni okuta saferi ti duro. Okuta kan wa tan pe ni okuta saferi. Eh okuta Olorun bi se siju. Ẹba ń gbé tító bí fọ́lọ́. Wọ́n wá rí òkúta ní abẹ́ sí Ọlọ́run. Níbẹ̀ ni wọ́n ti jẹ́. Wọ́n wá rí Ọlọ́run tán Bíbélì wá ní Ọlọ́run wá ṣe wọ́n lálejò. Pé ẹ̀rí mi lénìí màá ṣe yín lálejò. Wọ́n sì jẹ́. Wọ́n sì tún mú pẹ̀lú. Allah Akbar Kabira. Now àwọn 72 nìyẹn. Why na n dine? Wọ́n jẹun pẹ̀lú Ọlọ́run. Wọ́n rí Ọlọ́run ṣe ìgbàgbọ́. Ẹgbẹ́ sẹ́nu. Ara. Ẹ ìgbàgbọ́. Ó ṣe wá wà nínú Bible. Nígbà náà. Ẹ gba Mose gbọ́. Ẹ ló wà nínú Bible. Ẹ sọ dùkú ẹ ló wà. 24 verse 9 is there. 24 verse 9. Ṣé bẹ́ẹ̀ rí ṣàkọ́kọ́? Exodus 24 verse 9. Àwọn àwọn aṣọ tí ò sí nù Bible. Lọ́tà wa nínú Bíbélì ta ò rí. Ta ò rí. Lọ́tà wa nínú Kùránì ta ò rí. Má bẹ̀rẹ̀ nínú ṣe ìbẹ̀ olúwa mi. Má bẹ̀rẹ̀ nínú ṣe ìbẹ̀ olúwa mi. Ó wà ń bí àbí òsì mbẹ́. Ẹ gbé sẹ́nu. Kò ṣe é wí. Gbogbo tẹ̀ ń sọ yìí. Ó wà ń bẹ̀. Ẹ bá ń gbé Ọlọ́run tóbi. Allah. Wọ́n àgírí pé ó wà ń bẹ̀. Ó pọ̀ ọya ẹ̀dùn ìkan tún nìyẹn. Ẹ̀dùn. Ok. Ìkan tó gbé mi gangan wá ni pé ẹ sọ pé nínú Bíbélì ti eléyìí tí àǹtí ìgbé wa. I'm coming. Bíbélì ti tiwọn. Ìbéèrè tàwọn yàtọ̀. Ohun tí fọ́múlà tí mo lò fáwọn yàtọ̀. Ó yẹ ẹyọ Bíbélì tèmi náà. Bíbí tí ẹsẹ̀ kan ò tún wá sí mi ẹyọ jáde. Lọ àwọn ìntàn fi hàn yóò wé. Brother Adeyemi. Ẹ mọ tó ṣẹlẹ̀ ẹ gbọ́ Jésù ní Bíbélì ní ẹjẹ́ oníwà tútù bí i àdàbà. Now ẹ bá mi ka Exodus 33 verse 11. Exodus 33 verse 11. Nígbà náà. Abilakim. Báwa. Ṣé wọ́n kà á? Ok. 33 verse 11. Ó yá o. And the Lord spoke unto Moses. Ẹ máa gbọ́ o. And the Lord Ọlọ́run spoke unto Moses. As a man speaketh unto his friend. As a man speaketh unto his friend. Bámikà ní Yorùbá. Ní ìgbà náà. Ní ìgbà náà. Ní Ọlọ́run bá Mose sọ̀rọ̀. Ní ojúkorojú. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àti ọ̀rẹ́ ṣe ń bá ara wọn sọ̀rọ̀. Lukù mi and lukù mú. Do you believe? Mi ò gbàgbọ́ torí kò sí nínú Bíbélì. Kò sínú Bíbélì. Lójúkorojú ò sí bẹ́ẹ̀. Ah. Ó bá ọ̀rẹ́ rẹ̀. Báwo ni ọ̀rẹ́ àtọ̀rẹ́ ṣe ń sọ̀rọ̀? Ó lè ẹ máa ké. Ah. Ṣé kò yẹ wá pé ẹ̀dùn o? Ah. Oh, Sálọ̀ Abẹ́lì kẹ̀rí. Oh, mo ti understand wọn. Lórí fóònù. Sálọ̀ Abẹ́lì kẹ̀rí. Wọ́n lo fóònù. Sajem. To go. One chat. Lórí Facebook. Àbí WhatsApp.
Eba ngbe to be follow jari. Allah. Abdulhakim. I'm coming. No. In Tiowa no Bible. Sheri to ye ka ma so eleyin. This is what is contained in the Bible. Abdulhakim basale kan si. Nígbà náà ni Ọlọ́run bá mọ́ ṣe sọ̀rọ̀. Ní ojú koroju. Ní kí nìyẹn? Ní ojú koroju. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àti ọ̀rẹ́ ṣe bá ara wọn sọ̀rọ̀. Nígbà tá a lọ sí Republic of Benin. Báwa. Àwọn tó ní fast-to-fast. Fast-to-fast. Face to face. Ní ojú koro. Ọmọ ìlú wo ni yín ṣá? Ọmọ ìlẹ̀yìn ni. Ẹgbẹ́ Yorùbá dáadáa. Nígbà yín sọ̀rọ̀. Ní ojú koroju. Ṣé mọ̀ pé ó yàtọ̀ sí to go? Tàbí fan chat lórí àwọn mẹsẹ̀jà. WhatsApp. Face to face. Wọ́n ní Ọlọ́run bá Mósè sọ̀rọ̀. Ní ojú koroju. Gẹ́gẹ́. Kẹwàá lè máa gbọ́ yé. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Àti ọ̀rẹ́. Ṣé ń bára wọn sọ̀rọ̀. Bíbélì ló sọ sẹ́. Wọ́n wá kọ̀yìn síra wọn bí. Ṣé ìgbàgbọ́? Bí o gbàgbọ́. Kí ló dé tó ṣe wá wà nù Báìbù? Kò sí tojú koroju bẹ́ẹ̀ o. Ok, read English. Wait, read English. No. Read English. Bíbélì lójú koroju. Read English, please. And the Lord spoke unto Moses. The Lord, please read very well. Read it synchronizingly. And the Lord spoke unto Moses. The Lord spoke unto Moses. And the man speaketh unto his friend. The Lord spoke unto Moses. And the man speaketh unto his friend. And he turned again to the camp. Oya, Abdulhakim, we want to fair camp. But the servant Joshua. Oya, Eka. Oya, Eka. Olúwa ṣìbà ṣìbà bó ṣe sọ̀rọ̀ ní ojú kojú bí ẹni tí ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀ ní ojú koroju. Mo ní bíbélì tèmi o. Ok, wait. Ok, read this. Ẹ ti pu bèbí wọn báyìí. Read this. Bíbélì wà fún mi. Okay, wait. Okay, let me see your Bible. Let me read it to people. Okay, read, let me see. Read. Exodus. 33:11, Abi. And the Lord spoke unto Moses. Where is it? And the Lord spoke us face to face. One bed. My brother removed face to face. Face to face, one bed. But why did you remove it in the first instance? Bíbélì ta ti ń kábọ̀ láti bí ọdún méjìdínlógún. Bẹ́ẹ̀ni. I've been reading the Bible for over. We have been doing this for more than 18 years. Sure. So if I don't come now to come out, oh my God. Brother, you are himself. So he didn't mention face to face. But he didn't say so. Kini to my face to face. Oju koroju. Only more. Edu o. Efa abale. Deba le tuwa. Sani bala na bi tari. Emu jade ni bibeli te. Hey brother. Brother Adeyemi. And the Lord spake unto Moses face to face. You said ko si oju koroju nbe. Àwọn láti rí face to face ni. Ó yí. Now, èwo láwọn àgbàgbọ́ ní méjèèjì? Please, kindly reconcile these two verses. Ọlọ́run ní ẹnìkan ò lè rí mi kó yè. Ọlọ́run náà, wọ́n ti wá ní Ọlọ́run àti Mósè bára wọn sọ̀rọ̀ ní ojú koroju. Now, reconcile it together. Ṣé Ọlọ́run ni àgbàgbọ́? Eléyìí wa ń kọ́. Eléyìí. Ṣé bí Ọlọ́run ni ó sọ̀rọ̀ fún wa bẹ́ẹ̀? Ṣùgbọ́n eléyìí wọ́n fi yé wa pé Mósè rí ni o. Ní ojú kò wọ́n. Ṣé káwa kí ni káwa ṣe sílẹ̀? Ṣé ọwọ́ náà la máa gbàgbọ́? Eléyìí wa ń kọ́. Eléyìí. Àní gbàgbọ́. Eléyìí. Èèyàn ló kọ eléyìí. Ẹmọ̀ kan náà ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. So èèyàn tó kọ eléyìí kí láti ṣe àní gbàgbọ́. Ẹ̀yin lẹ mọ. Ọjọ́ àwọn mi sì fi yé mi pé èmi ò lè rí òun. Kémi sì yè. Bíbélì lèèyàn lè rí Ọlọ́run kó sì yè. Bíbélì wa nìyẹn lè rí Ọlọ́run kó yè. Bíbélì náà ló sọ bẹ́ẹ̀ pé òun lè Mósè rí Ọlọ́run ní ojú. Kí ni ká wá ṣe sí?
ọlọ́run sọ fún wa pé kíni àlérí ohun oṣù tó ọlọ́run náà ọlọ́run náà lágbàgbọ́ eléyìí wọn kọ eléyìí Ẹ̀mọ̀ pé yẹn ló pẹ̀lẹ́. Mo fẹ́ pe Evangelist Rahman. I want to hear Evangelist Rahman. Please, ẹ bá kẹ́ máa bọ̀. Brother Adeyemi, ẹ̀yin ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam. Ẹ wo ohun tí brother yìí sọ yìí. Nínú Bíbélì brother yìí náà láti mú àwọn contradictions jáde. Mélòó la fi hàn yín tẹ́ tí wọ́n ń gbọ̀n? Ẹyọ kan la fi hàn yín. Ọ̀pọ̀ face to face. Now, tó bá jẹ́ wípé eléyìí tá a rí wàláì tó bá jẹ́ pé náà lùkúrán láti rí irú eléyìí nǹkan ti wá ẹwà gbọ́n tọ́lọ́ sọ náà lùkúrán ọlọ́ọ̀ni àpàlà àyátọ́dà bàrú náà lùkúrán tó bá jẹ́ pé àlùkúrán bá wá láti ọ̀dọ̀ tí ìṣe èmi ẹlẹ́dàá yín ọlọ́ọ̀ni ẹ máa rí mbẹ́ a lot of contradictions variations manipulations ṣùgbọ́n torí pé ọ̀rọ̀ ọlọ́ọ̀ni àlùkúrán consistent with self ẹwọ ogun tá à ń rí nínú bíbélì in tó bá dojúrú láyé tó bá di jọ́ gbé ilẹ̀ àlùkìámọ̀ yọ dẹsẹ̀ rú Evangelist Rahman. Ẹjọ́ ìbéèrè. Ìbéèrè? Ok. Ẹbí mi mú jáde ní bíbélì mi. Ibi tó yẹ pé. Tẹ́ ẹ bá ti lè ṣàlàyé fún mi. Èyí tá a fi hàn yín. Àwọn contradictions tá a fi hàn yín. Ó ju omi sàn lọ. Ẹyọ̀ kan lẹ ti fi hàn mí. Contradiction. Ẹyọ̀ kan lẹ ti fi hàn mí. Tó dájú tẹ́mi sí. Tó dájú. No, I've given you two. I have given you two contradictions. But only one is okay, acceptable. Okay, let me show you one more. You want me to show you one more? If I show you, will you believe? You are learning. You will believe that your Bible contains contradiction. Okay, báwo ni Judas ìṣekú? Ẹ fi yẹ̀ mí nu Bíbélì lẹ́kọ̀ọ́. Báwo ni Judas ìṣekú? Judas. Yes. Judas. Ó pokùnso ni. Ó pokùnso. Bẹ́ẹ̀ni. Sálíwá Bílí kẹrí. Tí mo bá fi hàn nínú Bíbélì pé Judas ò pokùn sóní o. Judas. Bá a ṣe gbọ́, ó pokùn só. Tẹ́mi bá wá ṣó wípé kò pokùn só ńkọ́. Ẹ fi hàn. Ṣé ẹ mọ̀ wípé Judas ó lọ sí orí òkè kan ló bá ṣubú gbogbo fún rẹ̀ bá tú jáde? Ìyẹn ńkọ́. Kò sí inú Bíbélì. Ẹ rí rí. Mo ti kàwí tẹ́ ń sọ náà rè. Ṣé wá. Mo ti kàwí. Nígbà tí ẹ wá kà á, ẹ ṣe wá ló pokùn só ni, ẹ̀yàn ṣubú ìfun rẹ̀ bẹ́ jáde. Bá a ṣe gbọ́. A gbọ́ wípé Judas ó ṣe kúrò. Nígbà tí ẹ̀yìn wá gbọ́, tẹ́ ẹ tún ti wá kà ẹ̀yìn tí mo sọ yìí rí, èwe lẹ́wàá gbàgbọ́ nu méjèèjì. Èyí tẹ́ ẹ sọ. O ṣubú lórí òkè, ọbẹ̀ ó tiẹ̀ lọ bẹ́ ni, ẹ mọ̀, ó ní bàbá mi kò lé bẹ́, ìyá mi kò lé bẹ́, èmi nìkan ni kò lè bẹ́ bẹ́ẹ̀. Wọ́n kàn bẹ ikú rẹ̀ kàn tún jáde. Ọ̀gá mi ẹ tún rántí. Bẹ́ẹ̀ni Abdulhakeem, o ṣeun. Kí lẹ ní ká ṣe? Èwo lágbàgbọ́? Èyí tá a gbàgbọ́. Ẹ mọ̀ pé Judas bó ṣe wọ ènìyàn bí ní iṣẹ́ tó ṣe fún ọ. Ọlọ́run kẹta ti sọ sí pé ẹnìkan yóò ṣe kíni yóò dàrún. Ẹ ṣe ọ̀fẹ́ èèyàn burúkú ni Judas. Èèyàn burúkú ni. Judas ta Jésù ni. Èèyàn burúkú ni Judas. Judas ta Jésù ni. Èèyàn burúkú ni Judas. Ó da Jésù. Èèyàn burúkú ni. Judas ta Jésù. No, ṣé èèyàn burúkú ni. Ó da Jésù. Èèyàn burúkú ni. Ẹni tó bá ti da Jésù kí tí ló jẹ́. Èèyàn burúkú ni. Bàbáda Adéyẹmí. Tí Judas tí ọba da Jésù, wọn ò ní rí Jésù mú. Bí wọn bá rí mú, wọn ò ní rí kàn má gbélébù. Bí wọn bá rí kàn má gbélébù, kò ní kú fẹ́sẹ̀. Bí ọba kú fẹ́sẹ̀, kò ní kẹ́sẹ̀ yín lọ. Iṣẹ́ ẹ̀rí ni Judas ṣe. Ẹ̀gbọ́. Bí Judas tí ọba da Jésù, wọn ò ní rí mú. Wọn ò ní rí kàn má gbélébù. Wọn ò ní pa. Kò ní kú fẹ́sẹ̀. Kò ní kẹ́sẹ̀ lọ. Ẹni tó wá ṣe irú nǹkan bá yẹn, ẹni bí ni àbẹ́ni rí. Ẹni tó jẹ́ kí wọ́n rí Jésù mọ́ láti wá kó ẹ̀sẹ̀ yín lọ, ẹni burúkú ni àbẹ́ni rí. Ẹni tó bá ti ẹ mọ̀ kéé. Ẹ̀gbọ́n mi, ẹni tó jẹ́ kí wọ́n rí Jésù mọ́
láti jẹ́ kí wọ́n wá kó ẹ̀ṣẹ́ yín lọ. Èèyàn burúkú ni àbíyàn dáadáa. Ẹ gbé sẹ́nu. Ìbéèrè yìí ti dọ́ dáhùn. Ẹni tó jẹ́ kí wọ́n rí Jésù mú láti kú fún ẹ̀ṣẹ̀, láti wá kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Èèyàn burúkú ni àbíyàn dáadáa. Ẹ gbé sẹ́nu. Èèyàn burúkú ni. Ó fi hàn wípé bí Jésù ṣe kó ẹ̀ṣẹ̀ lọ yẹn, iṣẹ́ burúkú ló ṣe. Ẹ mọ̀ pé Jésù fúnra ẹ̀ sọ fún wa. Ẹ fi yẹlẹ̀. Ó wá wípé ẹnìkan yóò wá ṣe kí ni. Yóò wá ṣe kí ni. Ó dáa, ó dáa. Ẹ jẹ́ àṣọ. Bẹ́ẹ̀ni Jésù bẹ́ẹ̀ ti mọ̀ pé wọ́n ṣe kí ni. Gbogbo ń tẹ̀ ń sọ yẹn. Gbogbo ń tẹ̀ ń sọ yẹn. Gbogbo ń tẹ̀ Awawini. Awawini. Final question. So definitely someone is going to be a counter to be able to pick it. All right. Final question. Everything that happens to my mind must come to a man. Final question. Judas Okpokunso ni abi obe ni ori oke. Oya no. Tell me, you will agree. Oya. Wait. Oh, but ade yemi. Let us be objective. Judasi ó pokùn so ni àbí ó lọ bẹ lórí òkè tí fún rẹ tú jáde. Tell me now. Ẹ̀rí tẹ́ ẹ ní. Ẹ ti lẹ́rìí. Ẹ dúró. Ẹ jẹ́ ká bàtà sí yùn. Wait. Ẹ jẹ́ àǹtí yùn. Mo ń bọ̀. Ẹ jẹ́ kọ́ kí ẹ ná. Eléyìí la ń bá bọ̀. Àyẹ̀jú ká fẹ́ bẹ́ sí kan. Irọ́. Eléyìí tá a bá yanjú eléyìí, a wà bẹ́ sí mi. Judasi, I'm coming. Judasi ó pokùn so ni àbó lọ bẹ lókè. Ó pokùn irúkú olókú. Ó pokùn so ni àbí ó lọ bẹ́ lórí òkè. Ó pokùn so. Ẹ̀rẹ̀ ti kàánú bíbélì náà wípé ó bẹ́ lórí òkè. Èwo la fẹ́ gbàgbọ́? Èyí tí a fẹ́ gbàgbọ́. Bẹ́ẹ̀ni. A gbà bíbélì gbọ̀. Bíbélì ló sọ méjèèjì. Tá a bá rí mbẹ̀ nǹkan. Ẹ jẹ́ àyẹ̀wò. Tá a bá rí lọ́nà méjèèjì nǹkan. Ẹ jẹ́ àyẹ̀wò náà. Àní tá a bá wá rí nǹkan. Tá a bá rí lágbàgbọ́. Ok, a gba méjèèjì gbọ́. Ẹ jẹ́ àrí ká yẹ̀wò. But you said you have read it. Mo ti gbọ́ rí nǹkan. Kí la tó bá ń yẹ̀wò mbẹ̀? Ẹyin náà mo ti gbọ́ yẹ́nu o. Ẹgbẹ́ mi wà ní wà pẹ̀lú pé Rọ́lá bí fẹ́rì. Àwa Mùsùlùmí. Ẹdun báyìí. I'm coming. Orí wa pé gan-an. Èyí tí mo fẹ́ bèèrè ni pé tá a bá rí méjèèjì nínú Báíbù, èwo la máa gbàgbọ́? Tí méjèèjì bá sí wà ní Bíbélì. Tí méjèèjì bá wà ní Bíbélì, èwo la wà tẹ́lẹ̀? Ẹ jẹ́ àyẹ̀wò. Àyẹ̀wò. Ẹ jẹ́ àrí. Ok, tá a bá wá rí nǹkan. Ẹ jẹ́ àwò. Tá a bá rí nǹkan. Ẹ sáwò náà. Oya, open Matthew chapter 27. Matthew chapter 27 verse 25. Then open Acts of Apostles chapter 1 verse 16 to 18. Ablaki me machi. Talu abili kerim. Ibi ni ma ti da duro fun won. Show me. Ari me ti fun mi lo mi share now. No. E ko so explain this one to me. Okay. What is omission? We are giving you contradiction that is even more serious than omission. Ah, emi mo ga le mo ga wa ke ko ni. E fun mi na ni yu. Oya. Matthew 27, verse 1 to 5. Roger, when the money was come, oh yeah, continue. All the chief priests and elders of people. Ah, Baba, you are talking about. I'm blocking, please read now. Oh, si dawo, badakara, sila, ni tempili. Check it. Judas si dawo, na kalen, tempili. Oh, si jade. Oh, si loso. Oh, no, poko so. Oh, can you hear? Oh, dawo, talk back. To fi arrest Jesu. Oh, dalen, tempili. Oh, ah, no, poko so. And angst himself. Ǹjẹ́ ọkùnrin yìí. Tá a ti fi èrè àìsòdodo rẹ̀ ra ilẹ̀ kan. Yes. Nígbà tí ó sì ṣubú ní ògèdè ńgbé. Judas ti ṣubú ní ògèdè ńgbé. Ó sì bẹ ní agbede méjì. Ó wá lọ bẹ ní agbede méjì. Gbogbo ìfun rẹ̀ ti tú ká jáde. Ẹ dúró. Ẹ ní aláwọ̀ kan wà nínú ìwé Matthew. 27 verse 1 to 5. Verse 1 to 5. Yes. Ẹlẹ́ẹ̀kejì wà ní Acts of Apostles chapter 1 verse 16 to 18. Acts of Apostles chapter 1 verse 16 to 18. Oh, for that day, Yemi. Oh, I didn't waste time. Chapter 1. Oh, yeah. 16 to 18.
Men and brethren. Uh-huh. This scripture must feed. Which the Holy Ghost of the mouth of David spoke before concerning Judas. Which has concerning Judas. Which has guided them that to Jesus. For he was numbered with us. And had obtained part of his ministry. Ẹgbẹ́ sẹ́nu káwọn èèyàn gbọ́n tẹ́ ń sọ. With a reward of inquiry. And falling headlong. He burst open. He burst as thunder. And all his bowels. And all his bowels gushed out. Ìwọ lágbàgbọ́ ni méjèèjì. Finally. Sọ pé Bọ́dá Adéyẹmí mi sọ pé Bíbélì ló sọ̀rọ̀. Bíbélì sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ọ̀la máa gbàgbọ́. Sọ̀rọ̀ yìí náà ẹ sì gbà. Ewo la máa gbàgbọ́ nu méjèèjì. Matthew sọ̀kan, Act of Apostles sọ̀kan. Tell me, which one are we going to believe? Period. Bá gbàgbọ́ nínú. Méjèèjì, ikú méjèèjì, ikú méjì ní báyìí. Ikú pópokùnso, àfi ikú pé ó lọ ṣubú, ìfun rẹ̀ tú jáde, ewo la gbàgbọ́. Tí máa sì lágbàgbọ́. Bẹ́ẹ̀ni. Ti ákì nǹkan. Ti máa sì lágbàgbọ́. Ákì nǹkan. Torí Matthew níbẹ̀ ó ń bá a sọ. Ẹ̀dọ̀ ìwé ìwé. Ti Matthew la máa. So ti ákì ọ̀bà kọ́sọ̀ yẹn, a rí ṣe kí ni a ní gbàgbọ́ àbí ẹgbẹ́ sẹ́nu. Láti gbà kẹ́kọ̀ọ́. Ẹ̀yin gan-an máa ń tìbọ̀. Àṣẹ tọ́nà ń pa wáyé, a tún wá tabò mí nínú àlùkòrán, ọlọ́run tó wá yí àṣẹ yẹn padà. Tàbí kí n sọ pé a ta sórí kan nínú àlùkòrán, ọlọ́run bá ń rìpọ́ọ̀tù wípé ẹni báyìí ó ṣe kú ni. A tún wá lọ wo súrà míì, ọlọ́run wá ní kò kú báyẹn mọ́ o, ó ti ṣe kú ni. Ṣé ẹ̀rín ìrẹ́lẹ̀ yẹn máa ń kúná? Ẹ̀ka Bíbélì ní Júdásì ó pokùnso ni. Bíbélì ní Júdásì ó forí òkè ọlọ́tẹ́ ìfun rẹ̀ tún jáde. Èmi wá bí brọ́dà ìlérè tí brọ́dà wá sọ fún mi pé òun ọ̀gá ti máa ń sì gbọ́, òun ò ní gbá ti á sì gbọ́. Tí ẹnìkan bá já òtún ayà kẹ́lú àlùkò hàn kí ló dà. Èdè rí. Èdè rí dúdú. Ẹ wá ń dání fún amọ́. Ẹ̀rọ ọ̀sán ní ìparí. Láàlá owó kẹ́ tó lọ. Kẹ́ tó lọ. Gbogbo tí ẹ ń gbọ́ yìí, ọlọ́run ọba ó ń rekọ́dù ẹ̀ báyìí. Ẹ kàn rí pé àwọn fídíò rìkọ́dà nìkan ló ń rìkọ́dà àbí bẹ́ẹ̀ ṣe ló ṣe. Fídíò rìkọ́dà nìkan kan ló ń rìkọ́dù gbogbo ohun tó ń wáyé láàárín ẹ̀yìn àti bọ́dà wa. Ó máa wù kó ti wà ní àkọọ́lẹ̀ báyìí pé ẹ wá lọ́jọ́ báyìí. Ẹ wá. Mo dúpẹ́ pé ẹ ní ẹ̀wá kíù. Mo dúpẹ́ fún yẹn. So ẹ wá béèrè, wọ́n ti wá ń sọ ọ̀rọ̀ fún mi. Ẹ máa ṣe ni pé ẹ kọ gbogbo rẹ̀ sílẹ̀. Ọ̀rọ̀ kan lẹ́sìn ti yé látàrí. Ẹ̀rọ ti yé. Ẹ àmọ́ ọ̀rọ̀ sọ pé ẹ̀rù kọ́ oyè. Ẹ mọ ọ̀rọ̀ tí mo fẹ́ ni pé. Ṣé mọ̀. Ẹ̀rù kọ́ Ẹ̀gbọ́n ó yé mi, mo ti ń ṣàlàyé ń bẹ̀yẹ̀. Ẹ̀rígbẹ̀rẹ̀ mo jókòó sí. Mo ti ń ṣàlàyé. Bọ́dà wa kan wá síbílẹ̀ nǹkan. Ó sọ pé Jésù sọ pé ọ̀kan lèmi àti bàbá mi jásí. Ọjọ́ tí mo rí àṣírí yẹn báyìí, mi ò lè sọ jáde fáwọn àgbọ̀ntàn mi. Mi ò máa ṣeré. Bọ́dà wa, ẹ bá wa ká jọ ń tẹ̀gbà sáàtì yẹn. Ẹ̀ka. Ẹ̀ẹ̀ni sì ka àṣírí rẹ̀ o. Àlẹ́ ní sùúrù. Ṣèbí sẹ̀mínárì wa. Ọ̀kẹ́lẹ́ èmi àti bàbá mi já sí. Ṣé mọ̀ pé lẹ́yìn ìgbà tí Jésù sọ ilé? Ó
de ti wa ninu ofin awon ju pe e ti ba ti pe ara do mo Olorun ko ye ki won so loku papa e wa ka sharia ta won ji o se fun e bi lati ba ta ti wa wa ti sale awon ju ti tun he okuta ki le lawon ju se wa he okuta ojo ti mo ri bi mi o ka ta de fun awon ko mi o je mi de pamo kan mo ri e ko so nkan kan si bi kon to se so fun wa nigba ton he okuta lati so lu awon ti so so lu ni abon bi ba sere lati so lu se se kon so lu jesu e ni kon to so pe jesu olohun o ti so ro ni o ti se place ni o de wa nu ba ni pe ni ba ti place ni kon so lokun da pa ni Àwọn lè máa pẹ́ra wọn lọ́mọ Ọlọ́run, Ọlọ́run ọba máa bi wọ́n léèrè lọ́jọ́ ìdájọ́. Àtẹ̀yìn tó sọ ọ̀rọ̀ búburú sí orúkọ Olúwa. Àtẹ̀yìn tó sọ ọ̀rọ̀ búburú sí orúkọ Olúwa. Ìgbà ni kí a pa á. Ẹ wá padà wá sínú John 10 nìyẹn. Ẹ máa gbé wá láti verse 31. Torí mọ́ni, torí tí mo fi ń sọ eléyìí, èmi ò ní táìmù àti máa sọ eléyìí jáde. Èmi kàn wá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ ni ibikíbi tí n bá ti ń sọ àwọn ọ̀rọ̀ kékeré tí mo fẹ́ sọ yìí. Èmi ń tọrọ dáríjì. Mo ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ ni. Àwọn jù sì tún wé òkúta. Àwọn jù wé òkúta. Láti sọ ọ́ lù. Láti sọ lù Jésù. Jésù dáhùn lóhùn pé. Jésù wá dáhùn lóhùn pé. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ rẹ ni mo ti fi hàn yín. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ rẹ wo ni mo ṣe fún yín. Láti ọ̀dọ̀ bàbá mi wá. Láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Nítorí èwo nínú iṣẹ́ yìí. Nítorí èwo nínú iṣẹ́ rere yẹn. Ní ẹ̀yin ṣe. Sọ ni ẹ̀yin ṣe fẹ́ sọ mí ní òkúta. Lẹ́ ti fẹ́ mú òkúta tẹ́tẹ́ fi. Wọ́n ti he o, kì í ṣe pé wọ́n fẹ̀ṣẹ̀ fẹ́ lọ. Wọ́n ti he òkúta. Wọ́n fẹ́ fi sàríà hàn Jésù. Àwọn Júù sì dáró wípé. Àwọn Júù wá dá Jésù lóhùn. Àwọn kò sọ ọ́ lé òkúta nítorí iṣẹ́ rere. Ní ṣe pé torí iṣẹ́ dáadáa tó ń ṣe káàkiri láti sọ lókúta. Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ òdì. Nítorí blasphemy. Àti nítorí ọ̀rọ̀ òdì. Ní ògbómọ̀ṣọ́ ẹni tó bá fura rẹ̀ lọ́mọ Ọlọ́run, he has blasphemous. Àti nítorí ìwọ ti ń ṣe ènìyàn ń fi ara rẹ̀ ṣe Ọlọ́run. Bíbélì tún pe Jésù lénìyàn. Ó tún pe Jésù lénìyàn. Nbí bírọ́dà tó wá bí ilé nǹkan níbo ló wà, ṣé ó ìwà ń bí àbó ti lọ? Ó ń bọ̀ ń bí lọ́la, ó máa mú Greek Bible yẹn wá, ọ̀la ló promise pé ó máa mú wá. Ó ní kan bá òun rẹ́dí Quran. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ọba ó ṣe mí ní Mùsùlùmí. Àbí kí n gbé fún yín kẹ declare Islam bí mi náà ṣe declare Islam. Ẹ ti rẹ́dí. Èmi kàn ó ká mi lára ẹ̀rí pé lẹ́ǹkan omijé fẹ́ máa jábọ́ lójú mi. Mo kàn control lára mi ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ọba ó ṣe èmi ní Mùsùlùmí léni. Mo wá bẹ Ọlọ́run ọba tó pè mí wá sí ojú ọ̀nà Islam. Kò jọ
baba mi se npa tewo iya mi se npa tewo nto fa ti mo fi danse lenu ni wi pe ibe ni ya mi se lo ti sude emi ati ya mi a nbo lojo kan bi a se nbo se mo pe awa o ki wo bata nbe awa nbo a nbo a nbo iya mi wa lotun emi wa ni osi awa nbo olohun ba wa gbe kadara kan kale mo wa ri pe ile yi o ma ngbona mo mi ju mi o wo bata mi o wo bata rarara mo wa so fun iya mi pe e je ki n wo bata iya mi ni o fe wo bata lori sultana fe ora o ba jesu jiya mo abi e ti e gbo se awo bata yen a n ba jesu jiya ni itori be ni sele ofi si lara oruko ile ijosin mi ni mo fi pe ni Church of Christ Evangelical Worldwide to wa ni Karimu Street leri aju elegba ni suru lede Lekoo ona ta n ba lo Lansin tabi ide araba mo da ile ijosin yen kale tan bayi ojo ta n si ile ijosin yen lọlọrun oba ala wa de pelu ami ojo ta n si ile ijosin yen se mo pe weje we mo ma wa lọjọ na weje wemu asadua lojo yen pe le ijosin yo ni gbese awon agontan lai mo ko lohun oba ala nwo wa ni a pari gbogbo re tan a bere weje wemu olohun oba ala oba to le lu nkan to ba wu lati fi jeri esin islam olohun oba ala o kan gbe wuli church kan wo ni to wa ba wa se program o wa nso pe asin wo dade ninu moshalashi emi nwo tun mo nwo si pe dadi mi tun wa nbi ni mo sha nwo tun mo nwo si dadi mi tun wa nbi ni mo sha ri pe ko si dadi kankan legbe mi bo se nso pe asin wo dadi ninu mo salati emi nda pada pe I reject it in Jesus name emi ko lo ma ri ninu mo salati asin wo dadi ninu mo salati emi nso pe I reject it in Jesus name emi ko lo ma ri ninu mo salati lai mo pe tapo ara mi ni mo nso yen a n tẹsiwaju ile ijosin yii mo n ka pepa lọjọ kan mo wa ka ninu pepa pe won ri oruko ọlọrun ọba lara ewe mo ṣa ri ewe yẹn ti won ya abẹ tan ko kewu si lara mo wa n wo pe kini tumọ kewu yi mo wa ri n sale pe won ri oruko ọlọrun ọba lara ewe ni o ewe yi o bo ṣe wa nbi o won ri nbi kan ni ese kese ni emi ti ma n ta ko ododo lara mi o ti n so fun mi pe do you want to believe this as a sign of God do you want to believe this as a sign of God this is not a propaganda from the Muslim world ti o fe gba ile igbo ni Pastor Michael ti o fe gba ile igbo ni awon muslimi na fowo ara won koruko sare ewe tan lo fi sibi kan laipe re mo tun n ka pepa lọwọ bi mo se n ka pepa yi mo tun ri n to tun jọ bẹyẹ mo ri igbin igbin yẹn kini to wa lẹyin re ta mo si shell mo tun ri ẹyi karahun mo ri kewu tun wa lara rẹ mo ka isalẹ pepa naa mo ri pe won ni igbin yi bí kéwù ṣe wà lára ìkarahun rẹ̀ yìí wọ́n ṣe bá a nísàlẹ̀ omi nìyẹn mo wá jókòó síbi kan pé àwọn mùsùlùmí yìí máa tún dé kẹ́. ìgbín kí kéwù hàn lára rẹ̀ tó bá ń sàlẹ̀ omi èmi ò lè gba ilé ìgbọ́ gbogbo àwọn àgùntàn mi ò nígbàgbọ́ mo wá mú pépà yẹn mo mú lọ sí Sunday school mo wá fi pépà yẹn hàn gbogbo àwọn àgùntàn mi ẹ mọ̀ pé ntẹ́ ẹ bá sọ fún àwọn àgùntàn tí ọba gbàgbọ́ ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣẹjọ́ wọn gbogbo pásítọ̀ ló máa ní ẹjọ́ jẹ́ lọ́dọ̀ ọlọ́run ọba àlá gbogbo alálẹ́jọ́ jẹ́ mo wá lọ fi hun àwọn àgùntàn mi ní Sunday school rémi náà ní class tí mo ń tẹ̀ mo wá ń sọ fún wọn pé ẹ wẹlé yọ will you be so full and daft and blockheaded to believe this as a sign of God ọpọlọ rẹ lè dàrúkọ gba ilé gẹgẹ bí àmì ọlọrun ni. àwọn àgùntàn mi náà mi rí pé àwọn mùsùlùmí máa burú
láì mọ̀ pé ọlọ́run ọba àlá ó ń tọ́jú gbogbo ilé fún mi ni. A ní ìṣòro ọlọ́jọ́ mẹ́ta kan tá a máa ń ṣe nínú ilé ìjọsìn tí mo dá sílẹ̀. Tá a bá parí ìṣòro yìí, àwọn àgọ́tàn mi wọ́n máa ń pọ̀ sí i ni. Wọ́n máa ń pọ̀ sí i ni. Àgọ́tàn mi máa ń pọ̀ sí i ni. Mo wá tẹra mọ́ ìṣòro náà gidigidi. A parí ìṣòro ọlọ́jọ́ àkọ́kọ́. Mo sùn sínú church. Mo bára mi pàdé lójú orin mi, pastor. Èmi olùṣọ́ àgùntàn tí mo ní àgùntàn tó pọ̀ gidigidi. Mo wá ń fa tẹ́sí bí i mùsùlùmí lọ́wọ́ yìí máa jì. Èmi olùṣọ́ àgùntàn. Nígbà tí mo kọ́kọ́ rí àmì yìí, èmi kan join ni ẹ̀mọ́ àwọn àmì tí mo mọ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Mo wá bọ́ sí kọ́nà kan nínú ilé Olúwa. Mo wá bẹ̀rẹ̀ sí ṣàdúrà. Olúwa bá ń bógun èṣù wí. Olúwa bá ń bógun èṣù wí. Olúwa bá ń bógun èṣù wí. Ntí mo rí mi ò fẹ́ rí mọ́. Ntí mo rí mi ò fẹ́ rí mọ́. Ntí mo rí mi ò fẹ́ rí mọ́. Láì mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sinimá máa rí àmì Ọlọ́run ọba àlá. A parí ìṣòro ọjọ́ kejì nígbà tó jẹ́ pé ọlọ́jọ́ mẹ́ta ni. A parí ìṣòro ọlọ́jọ́ kejì. Mo tún sùn sínú ilé Olúwa bákan náà. Mo tún bá ara mi pàdé lójú orun. Mo tún bẹ̀rẹ̀ sí ní fa tẹ́sí bíyò. Èmi olùṣọ́ àgùntàn. Nígbà tí mo rí àmì yìí, mo wá go wild. I went crazy against the devil. Ìwọ ẹ̀mí òkùnkùn náà ò fi eléyìí hàn. Àmọ́ ọkàn mi kan sọ fún mi pé èmi kọ́ ni nǹkan yìí ń bá sọ̀rọ̀. Bóyá àwọn mùsùlùmí tán máa ń ṣeré wa, tán máa ń yọ wá sínú ìṣòro wa. À ń pè kínní kan ní evangelism statistics. Kí là ń pè bẹ́ẹ̀? Báwo ni ìpolongo wa ṣe ń tẹ̀síwájú? Tí n bá rí ojú tuntun nínú ilé ìjọsìn mi, n ta fi máa mọ̀ pé mùsùlùmí máa ń yọ wá lélẹ̀ yìí o. Tí n bá rí ojú tuntun nínú ilé ìjọsìn mi, màá ànáùnsì rẹ̀ pé ìwọ tó o bá di ojú tuntun lọ fi orúkọ sílẹ̀ ni. Wọ́n ní ètò kan fún ọ níbẹ̀. Tó bá débẹ̀, wọ́n á fún ọ ní jíjẹ, wọ́n á fún ọ ní mímu. Gbogbo nǹkan bá wá ń béèrè lọ́wọ́ rẹ̀ wà á máa sọ. Kódà tí wọ́n béèrè lọ́wọ́ mùsùlùmí míì gan, kán tó bí léèrè ló ti máa máa sọ. Bá a ṣe máa mọ̀ pé mùsùlùmí máa ń darapọ̀ mọ́ wa nìyẹn. Mo wá ń lérò bí àwọn mùsùlùmí tó ń yọ wá ni wọ́n mú Muslim Rosary tẹ́síbíwá. Ni mo wá gba àwọn afàdúrà jagun inú ilé ìjọsìn mi pé you must be on the worship. Ẹ gbọ́dọ̀ jẹ́ kẹ́nìkan mú un tó bá yàtọ̀ sí ti Kristi wá sínú ṣọ́ọ̀chì yìí mọ́. Àwọn wa ni pásítọ̀. Ẹ má máa fààyè kalẹ̀. Eléyìí mà lè jẹ́ àmì àṣetánì. Ẹ yá jẹ́ àgbàdúrà sí. Akókó gbàdúrà lọ́jọ́ yẹn báwo la ṣe gbàdúrà? Àkọ́kọ́ wọ́n ẹ̀jẹ̀ Jésù sórígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ìjọsìn wa náà. À ń tọwọ́ bọnú ẹ̀jẹ̀ Jésù. À ń wọn sí orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ìjọsìn wa. À ń tọwọ́ bọnú ẹ̀jẹ̀ Jésù. À ń wọn sí orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ìjọsìn wa. Ẹ̀ ń bi mí léèrè pé ńbo mo ti la ti ń rí ẹ béèrè lọ́wọ́ àwọn tó wà ń bí ẹ̀jẹ̀ wo ń rí. Ààrẹ jẹ̀ kankan. Ẹ mọ̀ pé ẹ̀sìn tí mo wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ̀sìn tí ò lẹ́rìí ni ó jẹ́ ẹ̀yìn náà mọ̀. Ẹ̀sìn tí ò lẹ́rìí ni. Yéè ẹ rán mi létí tí mo ti gbé sẹ́yìn. Ok. Nígbà tó di ọjọ́ kẹta, a tún parí ìṣòro mo tún rí àmì bákan náà. Mo sun ọwọ́ mo ń sun ẹsẹ̀ lójú oorun. Ibi tí mo bẹ̀rẹ̀ sí tọrọ ìtọ́ni sí ọ̀nà mi. Mo tọrọ ìtọ́ni sí ọ̀nà kókó ni wà á tọ́ mi sí ọ̀nà. Olúwa wa ní kí n lọ bá àwọn pásítọ̀ tó jù mí lọ. Mo gbọ́ wọn ní pásítọ̀ kẹ̀kẹ́ gbogbo ohun tẹ́ ẹ rí i kí n ṣàmì Ọlọ́run ẹ lọ máa tọrọ ìtọ́ni sí ọ̀nà. Ìdáríjì ẹ̀ṣẹ̀ bóyá ẹ̀ṣẹ̀ kan tẹ́ ẹ̀ṣẹ̀ ló jẹ́ kẹ́ máa rí rí kú rí. Èmi náà wá bẹ̀ sí tọrọ ìdáríjì mo ń tọrọ ìtọ́ni sí ọ̀nà mo ń tọrọ ìdáríjì nígbà tó di ọjọ́ keje. Ọkàn mi wá ní kí n lọ kí ìyá mi. Ìyá mi sì ń lọ sí church ìṣẹ̀lẹ̀ of today. Àṣọ Ọlọ́run ọba àlá ó ti lọ tẹ́lẹ̀ ibẹ̀ dèmí. Ìyá mi wá ní ẹlẹ́mìí máa kọ sí ọ. Mo ní kí ni
ìyá mi sọ fún mi pé ní ìgbà tí ẹlẹ́mi sún àwọn ó sọ pé a sì ń wo èso ọmọ ẹni tó wà nínú ilé olúwa ó ń ṣàdúà gidigidi ó ń ṣàdúà gidigidi a sì wà àgbà fáàmùsùn tó wégele tí ó tóbi sí orí rẹ ó wọnú ilé olúwa wá wá ń pàṣẹ fún èso ọmọ ẹni kó gbàdúà gidigidi kó gbàdúà gidigidi kó gbọdọ̀ kú síbi tí ó wáyó kó gbọdọ̀ kú síbi tí ó wáyó kó gbọdọ̀ kú síbi tí ó wáyó kó gbọdọ̀ kú síbi tí ó wáyó. Ohun tí ó ń sọ ni wípé a sì ń wo èso ọmọ yìí ni à ń wo ọmọ rẹ̀ kan ó wà nínú ilé olúwa ó wà nínú ilé olúwa ó ń ṣàdúà gidigidi ó ń ṣàdúà gidigidi a sì ń wo àgbàfà mùsùlùmí tó wégele tí ó tóbi sí ìhó rí rẹ àgbàfà mùsùlùmí kan wá wọnú ilé olúwa wá ó wá ń pàṣẹ fún èso ọmọ yìí ni kó gbàdúà gidigidi ó ṣàdúà gidigidi ó gbọdọ̀ kú síbi tó wà yìí ó gbọdọ̀ kú síbi tó wà yìí nígbà tí mo gbọ́ ilé kí ló tún kù. Mo wá ra satellite engineer tó mọ̀ nípa satellite yẹn dáadáa ó bá ń fíìtì satellite yẹn àti ọlọ́run bá tún gbé satellite kalẹ̀ láti máa fi pe kìrìsìtẹ́nì gbogbo òlú yìí pé islam lọ́nà ni èmi ò mọ̀ ń gbà yàn wọ́n bá ń fíìtì satellite yẹn mọ́ chọ́ọ̀chì mi gbogbo àsìkò ìgbà tó ń fíìtì satellite yẹn èmi kan fún àwọn àgùntàn mi ní nǹkan kan tó dáa ni tá a mọ̀ sí prophetic message ibi tá a ti máa ń kó mùsùlùmí leléyìí o tí mò ń ṣàlàyé ibi tá a ti máa ń kó mùsùlùmí ni kí là ń pè ní prophetic message béèyàn bá kúnlẹ̀ síwájú mi tí n bá ṣàdúrà fún màá ríran sí ìran yẹn máa jọ gbogbo bùkátà tí ń bà báwo ni ṣe ń wáyé kò sẹ́ni tí ò lè ríran náà ni gbogbo wa tá a wà ń bì báwo ni ṣe ń wáyé àní kò sẹ́ni tí ò lè ríran yẹn ni gbogbo wa tá a wà ń bì believe báwo ni ṣe ń wáyé bẹ́ẹ̀nìkan bá kúnlẹ̀ sí iwájú mi màá kàn sọ fún pé ọmọ ènìyàn fọkàn rẹ balẹ̀ tí má ti ń ṣàdúrà jẹ́ kí àmì rẹ kó máa nílẹ̀ gidigidi màá wá bẹ àdúrà olúwa arábìnrin tó bá jóbìnrin ni arábìnrin tó kúnlẹ̀ síwájú mi ọmọ rẹ̀ kó gbọ̀rọ̀ sí lẹ́nu ọmọ rẹ̀ kó gbọ̀rọ̀ sí lẹ́nu ọmọ rẹ̀ kó gbọ̀rọ̀ sí lẹ́nu tí àmì rẹ̀ ò bá rinlẹ̀ dáadáa lásìkò ìgbà tí mò ń sọ pé olúwa jẹ́ kọ́mọ rẹ̀ máa gbọ̀rọ̀ sí lẹ́nu kọ́mọ rẹ̀ máa gbọ̀rọ̀ sí lẹ́nu tí àmì rẹ̀ ò bá rinlẹ̀ ó túmọ̀ sí wípé ibi tí ìṣòro rẹ̀ wà kọ́ nìyẹn ọ̀rọ̀ ọmọ kọ́ ló bá eléyìí jà lọ́wọ́lọ́wọ́ màá wá yí àdúrà náà padà pé olúwa àárín òun àti ọkọ rẹ̀ jẹ́ kó gbọ́n mọ́rán olúwa so wọ́n pọ̀ olúwa so wọ́n pọ̀ olúwa so wọ́n pọ̀ tó bá ń dáhùn àmì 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 màá kàn dájú àyìnbó ni. psychology ìyẹn túmọ̀ sí pé ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀ nìyẹn èmi ti mọ bí màá ṣe gbé e kalẹ̀ kì í ṣe òun nìkan o ìgbà míì ṣe mọ̀ pé ta bá ní program a máa pè yín pé ẹ máa bọ̀ wá ẹ gbé omi wá kaba yín yà á sí mi mọ́ ẹ gbé omi wá kaba yín yà á sí mi mọ́ àwọn èèyàn máa gbé omi wá lọ́tún wọ́n máa gbé omi wá lọ́sì kí là ń sọ sínú omi yẹn táwọn èèyàn fi fẹ́ kú sọ́dọ̀ wa bẹ́ẹ̀. Ọ̀pọ̀ mẹ́ẹ̀. Kí là ń sọ sínú omi yẹn? Tó jẹ́ pé ẹni tó bá gba omi náà tó lò ó máa nífẹ̀ẹ́ wa títí ọjọ́ ayé rẹ̀. Èèyàn mẹ́ta wọ́n contribute $40 million fún olùṣọ́ àgùntàn. Ó nífẹ̀ẹ́ wa ni kì í ṣe nǹkan míì. Kí la wá ń sọ sínú omi yẹn gan? Bómi bá ti wà wájú wa dáwọ́ lórí omi náà olúwa ya omi sí mọ́ sí dábìrà ṣe ìyanu bó àdúrà yékele mamamama ṣékele bọ̀bọ̀ ya. Kí ló tún kù? Ọfọ̀ àti àyájọ́ ló kù ó kàn jọ bíi speaking in tongue ni. Kì í ṣe speaking in tongue. Kì í ṣe òun nìkan. Ìgbà míì a lè kọjú sí ọ̀pọ̀ ènìyàn a wá sọ pé olúwa rán mi sí ẹ̀yìn ọkùnrin tẹ́ wà níbí o lè tan tẹlifíṣàn kó tún máa bá wa pàdé bẹ́ẹ̀ màá wá sọ pé olúwa ń sọ fún mi pé márùn-ún nínú ẹ̀yìn ọkùnrin tẹ́ wà ń bí ẹ ti ra ilẹ̀ ó yẹ kẹ́ ẹ ti parí ilé sórí ilẹ̀ yìí àbẹ́ ẹ̀ mọ̀ pé iṣẹ́ ìṣú ni ẹ máa jáde bọ̀ wá kíákíá kí n ṣàdúrà fún yín. Àwọn ọkùnrin tó wá wà nínú program a máa wonder pé báwo ni pastor ṣe mọ̀ pé mo ti ra ilẹ̀ for goodness sake. Kò ní mọ̀ pé tọkùnrin bá pọ̀ ń bì kan kò sí bó ṣe máa rí àárí bí márùn-ún tàbí mẹ́fà nínú wọn tó ti ra ilẹ̀. Ìgbà míì a lè pe ẹnìkan jáde a wá sọ fún un pé ọmọ ènìyàn ó yẹ kájọ rẹ ti gbà tipẹ́tipẹ́tipẹ́tipẹ́tipẹ́ a máa wọ́ndà sí kí ló dé kí ni pásọ̀ tún rí sí un
nkan kan wa lara re tin di o lowo mi o je ka do are tete gba ama wonder ajade ajade wa ri ma kan ko wo bo apo ni an ka shifu lasan ta n pe ni miracle an ka shifu ta n ta ni thousands of naira ma wa ni ko jade wa seri an ka shifu wa lowo mi ti mo mu jade ma wa ma fi gbon lara Oluwa ko je bi ni suru re wa lati ori titi de sale ni o ko jade o je bi luwa ko jade o je bi luwa ko jade ko sin ti o le jabola re elomi abere a ma jabola re elomi agadangudu a ma jabola re elomi e ti e gbo ta agadangudu ba wa jabola ra won sara won lo ti jabo ni ki sara won lo ti jabo ko sasiko Ọ̀pọ̀ ṣùgbọ́n kò sásìkò láṣìí wà ń bẹ́ o. Ṣé ẹ fẹ́ mọ bó ṣe ń jáde lápò? Ìwọ náà lè ṣe máa wò mí gẹ́gẹ́ bí ìwọ náà lè ṣe gbogbo wa la lè ṣe. Ìmọ̀ ọkọ èmi lẹ́kọ̀ọ́ ni. Àmọ́ kínní kan wá jọ mí lójú ń lu ògbómọ̀ṣọ́ yìí o. Wèrè méjì tó wà ní iwájú sẹ̀mínárì. Wọ́n ṣe kó wọn wọlé kán lọ máa wọ̀ wọ́n sàn. Àbí mo parọ́? Àbí wèrè kan tó gbẹ báyìí tí ò wọṣọ? Bẹ́ẹ̀ni. Ṣé mo sòótọ́? Nǹkan wà báyìí obìnrin níbi tí wọ́n ti máa ń gba owó owó ọkà wọn ti ń lọ sí Ọ̀yọ́ lẹ́gbẹ́ kan. Méjì ni wọ́n rántí àwọn wèrè yẹn ni. Jésù ò tí ì ríran sí wọn. Wọn ò tí ì rí wọn. Ó yẹ kó mú wọn lọ sínú sẹ̀mínárì kan lọ máa ṣàdúrà fún ọ kí ìyanu lè dé. Àtikó wọn ò tí ì tó ni.